kó ojúmọ́ o àjíirebi aago mẹ́fà àti kọjọ ọgbọ̀n ìṣẹ́jú ní iléeṣẹ́ wa níbi traffic radio 96.1 FM tó kalẹ̀ sílùú Èkó ẹ máa bá wa kálọ̀. Pámilé, kí ló ṣe bí? Wọ́n ní mi ò kí ń ṣe dára tó ní stone. Mo gbogbo aeroplane tí ó máa ń fò àti àsìkò tí wọ́n máa ń kọjá. Bí ẹ̀yà ara ọkọ̀ ṣe rí bẹ́ẹ̀ náà ni ti èèyàn rí. Engine ọkọ̀ yìí ó ti knock. Omi kọ́ ló ń ṣe mí. 2 million ló ń ṣe mí. Ọmọ kí ló ń bá gbogbo mi lọ dé fọ́nkú lọ. Àgọ́ ṣùtú àṣà ti dé. Lovely voice. Mo ti rí pé iṣẹ́ kọ́ ló wá kọ́ mí báyìí. Mo like ya. Èmi kọ́kọ́ like ẹ̀. Èmi lọ́kọ́kọ́ like. Èmi kọ́kọ́ like ẹ̀. Alẹ́ mi lọ́kọ́kọ́ like. Ẹ máa ń rí mọ́. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe kẹṣẹ́. Ó ní làákàyè. Ṣé lóòótọ́ ló wí? Òun dàbí ti ń jẹ. Ẹnu ẹ ti dùn jù. Mo wà láyé láì mọ̀ lọ́pọ̀lọ́. Kò sí mọ́tò tí ó wà náà tí ò ní ní Brain Boss. Obama, everybody ló mọ̀ pé France ló ń wọ ọkọ̀. Báwo lè máa ní dé France ló gbé wọ ọkọ̀? Pogba is from Guinea. Dembele is from Senegal. Tolisso wá láti Togo. Mo lè mọ̀ ká fún ọ, kí mo ká lọ, kí mo ká lọ. Ẹyin bí àṣìṣe gíga. Mo ní kákọ̀ máa sùn, a máa sín tán ni. Mo dẹ̀ bí pé kí ló ṣe ní ọkọ̀ òṣèlú. Ìfọwọ́ Pussy hole make I see now now. Ah, wala de o. She ever marry mechanic?